Mo kí báwo ṣé ìwọ mọ̀ pé ẹni tó bá wọn bọ́ ṣe ń sọ pé ẹkúlé irú wọn máa padà ẹnu ẹ̀ka bọ̀ ni. Nínú ilé mi. Yes. So stupid ni. Lẹ́nu ẹ̀. Baby. Are you for real? Babe. Can you imagine? Ẹ jẹ́ kí ni ìtumọ̀ gbogbo kan tó ṣe yẹn? Mo lè gbé òde ṣe bí ẹni tí ò bọ̀. Ṣé ọmọ omi gbọ́ ọmọ ìlétí? Kí ló ṣe náà? Ṣé mo kàn tó ṣe? Mi ò tẹ̀ fẹ́ mọ̀ nǹkan tó ṣe. Nonsense. Rubbish ló ṣe yẹn náà. Ní èwo. Rubbish ló ṣe yẹn. Rubbish nonsense. Rubbish. I mean, nǹkan tó ṣe yẹn kò make sense kò mọ́ ọ̀rọ̀ dáadáa rárá. Ìgbà ló di bẹ́ẹ̀ náà. Ó lè ṣe bẹ́ẹ̀ lọ kọ́ nílé. Ó ṣe máa fọ owó ẹ̀ tó fún ọkọ̀ lọ́mọlọ́mọ làǹgbà sí. Gíga ọlọ́run tó tó yìí. Tó ọmọ eléyìí tó ọmọdé lójú ẹ̀. Àbí jójó máa ń kiri. Ó lè mú ọ̀là àǹgbà sí. See, listen, mi ò tẹ̀fẹ̀ gbọ́. I don't want to hear anything. Now, apologize. Sọ fún pé you're sorry. Sorry kí yín dà. Ọmọ kan lónìí ni kò ní dọ̀la. Ẹni ló máa kúrò nínú ilé mi. Bí mo ṣe ń wọ ẹ̀yẹ kò lọ́dún lé ìkọ́ra kéèyàn kó já